Èmi tí mo pewé kan lójú ọlọ tí gbewé jẹ́ mi. Àti kí tí wá ní. Shut up! Kò ní dá fún ẹ. Èmi. Ó jọ máa yé wọn. Wọ́n kìlọ̀ fún yín fọjọ́ lọ́jọ́ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Léyìí tó yìnbọn. Lẹ́mi náà, wọ́n lọ sà. Èmi. Sórí tí n bá ṣetán pẹ̀lú ẹ̀yin ìsìnwẹ̀rẹ̀ yìí. Elédùmarè tó dá yín tó fi. Gbẹ̀nà ìdákẹ́. Awolu sà ní mí. Èmi lò ojú lóògùn sọmọ àjẹ́ ní kò àtàjà àtọmọ ẹ̀dá ń bá ń sá. Èmi náà tún wọn ká níbi tó gbé dáná rọ. Dánú ọ̀fọ̀ sọ ọmọ káre. Níwọ, mo mọ dúró rẹ, mo mọ bú rẹ. Lẹ́mi náà, èmi àkàmọ́ ọmọ bàbá Jákèjádò. Hey guys, head up, bro. Thank you, boss. Adabo. And then guys, your man, I go. Brother, fuck you. I say Dubai, bro. Big Chris. A Chris, na my hobby. Okay.